sẹ́nitọ́ Natasha fi ẹsẹ̀ rìn wọ ilé aṣòfin l'Àbújá lẹ́yìn táwọn agbófinró dá ọkọ̀ rẹ̀ padà. Kí ló dé? Ẹ wá gbọ́ o. Ìròyìn yàjóyàjó ló dé sétígbọ̀yìn láti iléeṣẹ́ Jígí Alọ́rà ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ni oníròyìn yẹn. Sẹ́nitọ̀ Natasha Àpótí Oòduà ti farahàn nílé aṣòfin àgbà orílẹ̀-èdè yìí eléyìí tó gúnlẹ̀ sílùú Àbújá. Ohun tí a gbọ́ ni pé àwọn agbófinró àti àwọn ẹ̀ṣọ́ ilé aṣòfin àpapọ̀ kò jẹ́ kí ọkọ̀ tí Natasha wọ̀ àti àwọn olólùfẹ́ rẹ̀ wọ gbàgede ilé aṣòfin náà. Ní kété tí àwọn ẹ̀ṣọ́ aláàbò dá ọkọ̀ rẹ̀ dúró, la gbọ́ pé Natasha bọ́ sílẹ̀ nínú ọkọ̀ eléyìí tó wà tó sì bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ rìn wọ inú ilé ìgbìmọ̀ aṣòfin náà. Aṣòfin àgbà náà tí àwọn aláṣẹ ilé náà ti fòfin dè fún oṣù 6 pé kò gbọ́dọ̀ wá síbi ìjókòó ilé náà tàbí ṣe ojúṣe aṣòfin kankan, ti lérí lẹ́ka pé òun yóò padà sí ẹnuṣẹ́ yálà àwọn aláṣẹ ilé náà fẹ́ tàbí wọ́n kọ̀, lẹ́yìn ìdájọ́ tí ilé ẹjọ́ gíga àpapọ̀ kan eléyìí tó wà nílùú Àbújá gbé kalẹ̀ láìpẹ́ yìí pé ìjìyà tí ilé aṣòfin àgbà fún sẹ́nitọ́ Natasha lórí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án pé ó ti pọ̀ jù, nítorí náà kí ilé gbà láàyè láti padà sẹ́nuṣẹ́. Àmọ́ ṣá, nígbà tó ń gbìyànjú láti padà sí ẹnuṣẹ́ rẹ̀ nílé aṣòfin àpapọ̀ lọ́jọ́bọ̀ tó kọjá, àwọn ẹ̀ṣọ́ ilé aṣòfin náà kò gbà láàyè láti wọlé sí gbàgede ilé aṣòfin àpapọ̀ o. Àwọn ẹ̀ṣọ́ àti agbófinró dá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ aláwọ̀ dúdú Natasha eléyìí tó wà dúró. Bákan náà ni wọ́n dá ọkọ̀ tí ó wà níwájú rẹ̀ tí Aisha Yesufu wà nínú rẹ̀ náà dúró pé wọn kò gbọdọ̀ wọ ilé aṣòfin àpapọ̀. Nígbà tó yá ló kúkú bọ́ sílẹ̀ nínú ọkọ̀ rẹ̀ tó sì rin ẹsẹ̀ wọ ilé aṣòfin àpapọ̀ tòun tàwọn olólùfẹ́ rẹ̀. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Jígí Alọ́rà ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ló ti jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin ìpínlẹ̀ Kwara. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alọ́rà. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alọ́rà. Ìkànnì Jígí Alọ́rà. Jígí Alọ́rà. Jígí Alọ́rà. Jígí Alọ́rà. Ìkànnì Jígí Alọ́rà 24 bàbá gbogbo.